Olóyè Ifaseyi Ifasanmi. Wọ́n fi kọ́kọ́rọ́ mọ́tò ayọ́kẹ́lẹ́ náà lé bàbá lọ́wọ́. Oníkan náà ni oníkan là jẹ́ kó ṣe. Oníkan náà ni ó ṣe kíni. Iná ni yóò ṣe. Àwọn máa ṣe lágbára lọ́wọ́ Elédùmarè gbogbo ìṣẹ̀lẹ̀ tó bá lọ́ máa ṣe wá níbi ó máa forí ara rẹ̀ pé lágbára lọ́wọ́ pa ogún àwọn níbẹ̀ jẹ́ ẹ̀wẹ̀ alọ́ àti àbẹ́bẹ̀ rẹ̀ ló máa já sí gbogbo àwọn ìyàwó máa tọ̀wọ̀ fẹ́ lágbára lọ́wọ́ Elédùmarè ó ní tójú rẹ̀ mọ́lẹ̀ ó ní kúkú àwọn ó ní kú lásìkò tí ò yẹ lágbára lọ́wọ́ Elédùmarè yóò ṣe bẹ́ẹ̀ ni lágbára lọ́wọ́ ọmọ ilẹ̀ adúpẹ́ ẹ̀jẹ̀nilógún oródù adúpẹ́ o adúpẹ́ ọjọ́ òní wípé adájọ́ Ifá jẹ́ kí ọjọ́ òní ó kò ní ayọ̀ àti àlàáfíà aya òkú ọmọ òkú gbogbo ọ̀tẹ́wọ́ látòkèrè náà wọ́n dìde lé láyọ̀ àtàlàáfíà wọ́n dágbére ọ̀gbàgbà wọ́n ti débẹ̀ láyọ̀ ayọ̀ ní kálukú yóò padà sílé o àwa sọdún ọdún nìtàn á ṣe tẹ̀mí ìtòwó tọmọ o bàbá ẹ kú oríire lónìí o oríire náà yọ kalẹ̀ o ẹ sì ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ìgbà ọdún kan o pẹ̀lú àṣẹ pẹ̀lú ní orúkọ Oba Ela Healing Center adúpẹ́ wọ́n ní àwọn fẹ́ gbé ẹ̀bùn kan pàtàkì fún yín wọ́n pe ọkọ̀ ẹ̀bùn náà ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ìpèkẹ́ máa fi kẹ́ẹ̀dì ní àlọ àti àbọ̀ ìfọ̀ ò ní jẹ́ kí ilé iṣẹ́ náà ìfọ̀ ò ní jẹ́ kó bàjẹ́ ìfọláde ò ní fẹ́ pọ́ sí yín. wọ́n fi kọ́kọ́rọ́ mọ́tò ayọ́kẹ́lẹ́ náà lé bàbá lọ́wọ́ oníkan náà ni oníkan là jẹ́ kó ṣe oníkan náà ni ó ṣe kíni iná ni yóò ṣe ẹ̀yìn kí àbọ̀rú àbọ̀yìn Ọba Ela kó àbọ̀rú àbọ̀yìn. Ifá jẹ́ kí ẹ pẹ́ fún wa Olódùmarè á jẹ́ kí ẹ pẹ́ fún wa ní agbára gbogbo àwọn awo pátá ní agbára Olódùmarè ní agbára àwọn onílẹ̀ ní ṣẹ́kú báyìí. Àṣẹ wà. Ìyẹn la ṣe wá gbàmọ̀ pọ̀ wípé nínú ilé iṣẹ́ Oba Ela Medical Healing Limited kí a gbé ọkọ̀ kékeré yìí kí a gbé fún bàbá nítorí pé Ifá ní gbogbo wa awo ló yẹ kó là ó ní gbogbo awo ló yẹ kó jẹ́ èèyàn pẹ̀lú àtìlẹ́yìn àwọn bàbá wa àwíṣẹ àwọn bàbá wa Araba gbogbo ni wọ́n fi ní ká gbé fún yín o torí a lè dá ṣe. Ifá sọ wípé àwọn gbọ́n àwọn ò lè fi tọwọ́ ẹ̀ tọrẹ. àwọn ò lè fi tọwọ́ ẹ̀ tọrẹ. Aṣọ yàyà àwọn yẹn wọn ò kúnlẹ̀ san obì. aṣọ yàyà wọn ò kúnlẹ̀ san obì. Ohun tó bá mú kí aṣọ yàyà kó fi kúnlẹ̀ san obì. tó bá mú aṣọ yàyà kó fi kúnlẹ̀ san obì. Ohun ribiribi làwọn máa fi gbé san. ohun ribiribi làwọn máa fi gbé san. Adífá fún tẹ̀tẹ̀ tí ń lọ sókè ìfẹ́ lọ tẹ̀ wọ́n nífá. Adífá fún tẹ̀tẹ̀ tí ń lọ sókè ìfẹ́ lọ tẹ̀ wọ́n nífá. Ifá ní gbogbo wa la ó jọ là bẹ́rẹ́rẹ́. gbogbo wa la ó jọ là bẹ́rẹ́rẹ́. Orí tẹ̀tẹ̀ tó lọ sókè ìfẹ́ lọ tẹ̀ wọ́n nífá. tẹ̀tẹ̀ tó lọ sókè ìfẹ́ lọ tẹ̀ wọ́n nífá. Gbogbo wa la ó jọ là bẹ́rẹ́rẹ́. gbogbo wa la ó jọ là bẹ́rẹ́rẹ́. Kì í ṣe bàbá Araba nìkan lélẹ́yìí tọ́ sí o. Gbogbo awo ló tọ́ sí ṣùgbọ́n ìkọ̀ọ̀kan ni wọ́n ń yọ sẹ̀lẹ́kù ní òwe ẹ̀yìn bàbá mi. So fún díẹ̀ yìí ẹ máa bá mi fi tìfẹ́tìfẹ́ gba nǹkan kékeré yìí láti ilé iṣẹ́ Oba Ela. Ẹ ṣeun bàbá o. kí Araba lẹ̀ wò ó kí ọwọ́ bá wa súre fún bàbá kó sì bá wa ṣe àdúrà ní ṣókí fún Oba Ela àti iléeṣẹ́ náà kí iléeṣẹ́ náà má jóná iléeṣẹ́ náà kọ́ mọ́ lọ síwájú o eku kọ́ mọ́ ké bí eku kẹjọ́ mọ́ ké bí ẹja kọ́mọ èèyàn mọ́ fọ́n bí ọmọ ènìyàn. Eriwo ya ọmọ eriwo ya. Àyàgbó àyàgbá ọmọ eriwo sì pé. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè o adúpẹ́ lọ́wọ́ irun ìmọ̀lẹ̀ nígbà
gbogbo nǹkan pátá ọpẹ́ náà la máa fi síwájú. Àdúrà mi ọwọ́ kọjú sí ọbẹ̀ ẹ̀là ojú wọn ní yẹlẹyẹlẹ kẹ́ni lè sè mí àdúrà pátẹ́rù ti sọmọkùnrin ègbodó ọ̀pẹ mo yìn ọ́ ìfakọ̀ wa tó ṣe oore mi sí ọ̀sà tí bá ń gbé ní náà lè sìn ilé iṣẹ́ náà ò ní jóná ilé iṣẹ́ náà ò ní jóná ilé iṣẹ́ náà kò ní jóná ọlá títí ń lọ wájú kò ní padà sẹ́yìn wájú náà lọ́la wọn máa lọ adúpẹ́ púpọ̀ lórúkọ bàbá wa Ogunjimi Fadare iléeṣẹ́ yóò ní jóná o sẹ́yìn lórí ọ̀wà ní sẹ́yìn lórí ọmọ kékeré náà ní ọbẹ̀ ẹ̀là Ifá yóò tún jẹ́ kó máa dàgbà sí dàgbà sí inú ọlá nínú iyì nínú oore gbogbo àwa yóò gbà àwa yóò jọ lágbára lọ́wọ́ Olódùmarè gbogbo ntí mi àti ntí òun nínú nǹkan ẹni irúnmọlẹ̀ ò ní fọwọ́ ọ̀bàjẹ́ kan ibi tí ọ̀rọ̀ wa wá kù sí torí kò sí ẹni tí ò ní kùdìẹ̀kùdìẹ̀ gbogbo ibi tí ọ̀rọ̀ wa kù sí pátá irúnmọlẹ̀ yóò bá ní gbọ́ adúpẹ́ púpọ̀ àmọ́ lóore òkè òkè iléeṣẹ́ yín yóò máa lọ torí Ifá ní eré ńlá lọ lórí ọ̀tá àrẹ́sẹ̀ erin ẹ̀fọn ńlá lọ lórí ọ̀tá àrẹ́sẹ̀ ẹ̀fọn òjò pàtàpàtà ọ̀ lọ lórí ọ̀tá àṣìlọ́tò òjò pàpà nílẹ̀ bí òkè awolé àgbọnìrègún ṣe bá fún Ọ̀rúnmìlà jọ́jọ́ láyé Ifá ò lè dìde mọ́ Ifá wa bá ní gbélé ayé tiwa ti dé ẹrù ń tòkè ẹrù ń tọ̀gbọ́n wájúwájú lọ́lẹ̀ erin lọ ẹrù ń tòkè ẹrù ń tọ̀gbọ́n wájúwájú lọ́lẹ̀ ẹ̀fọn lọ ẹrù ń tòkè ẹrù ń tọ̀gbọ́n wájúwájú lọ́lẹ̀ alákẹ́dùn bẹ́ sí ẹrù ń tòkè ẹrù ń tọ̀gbọ́n wájúwájú làbá kéékèèké ẹrù ń tòkè ẹrù ń tọ̀gbọ́n àtẹ̀gbè àtẹ̀mù Ifá wa bá ní gbélé ayé àwa dìde iléeṣẹ́ yìí kò ní lọ lẹ́wọ̀n máa lọ síwájú sí i ní jóná báyìí o àwa yóò gbà o àní rí àṣẹ lórí o yóò rí bẹ́ẹ̀ yóò ṣe bẹ́ẹ̀ bàbá wa Ifádàrè Ògúnjìmí Ifá ní mú ní pé ọlọ́jà ló ń kọ́ àbáyé dúpẹ́ agbára Olódùmarè ẹ̀ní kábàámọ̀ orí yìí wọn bá ti ṣe fún yín tẹ́lẹ̀ ìyẹn jẹ́ o agbára Olódùmarè àní fọmọ kí àní fúláwá kí àní fàyàwá kí iwájú lọ́la tí inú ọmọ lọ ẹ̀mà rẹ̀ nílò kéèké ara ni ó jẹ́ nínú ara fẹ́ dá o láfíà ara yín kò ní di fíafíà lágbára Olódùmarè gbogbo ibi tọ́rọ̀ yín kù sí pátá Olódùmarè nígbà tó bá fi dìbò yí ẹ̀mí ẹ wà dúpẹ́ lọ́wọ́ fa ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn aláṣekù orí ìyá òjò orí bẹ́ẹ̀ orí bàbá òjò orí bẹ́ẹ̀ àwọn aláṣekù tí wọ́n ran yín ìyójò orí bẹ́ẹ̀ wọ́n síbi tí dandan o àfi tọ́dún ọ̀dàn torí èèyàn máa wọ aṣọ míì tí wọ́n fẹ́ pààyàn dán èèyàn máa fẹ́ bọ bàtà míì táyọ̀ sì fẹ́ máa bínú rẹ̀ lórí oore tí Ifá ṣe fún yín yìí tàbá dẹni tó fẹ́ bí yín tó bá fẹ́ bínú ìfọ̀nba ni lọ́ba yín yọnu ẹni bá bá yọnu tí ọba fẹ́ ìfọ̀dànù àrẹ̀gúnlẹ̀ nígbà sọ́kè Ifá alágẹmọ o kò ní hun yín ní hun yín ẹni sopọ̀ wọ́n dààmú tẹ́ ẹ̀wọ̀n gidigba sopọ̀ wọ́n dòòsà ikọ̀ òwú sopọ̀ wọ́n dààmú de ara wọn adọ́fọ́rí tí ń sáwọ́rò di ajílété adọ́fẹ́dọ̀ tí ń ráyè àjítù níní adọ́fọ́láwòrán tí ò ní rinlẹ̀ ẹlẹ̀ mọ́ ọmọ torí àpò ẹ̀sìn bọ́ sórí àpò ẹ̀sìn orí mi àgbégẹ̀sìn kó o gbé mi Ifá máa jẹ mẹ́sẹ̀ mi rinlẹ̀ lásán mọ́ o Ifá mi àgbégẹ̀sìn kó o gbé mi ẹ ti dẹni orí ẹ̀sìn ẹ tó máa torí ẹ̀sìn bọ́ sórí ẹ̀sìn nípa Olódùmarè ẹ bá wà ń lọ láàárọ̀ lọ́sàn-án lálẹ́ lóru àwọn máa jẹ́ fún yín báàbò òtòrègbé àtẹ̀ká ọlá lóore èjì ògbè mójúbà òyẹ̀kú méjì mójúbà ìwòrì méjì mójúbà òdì méjì mójúbà ọkọ àwọ àtayébáyé mójúbà mójúbà ẹdùn àwọ àtìrìnlẹ̀ dẹ́rẹ̀lẹ̀ ìbàdá olójú kan ṣoṣo tí máa gbótù fẹ̀ rere àyípa ojú romi sódì òlóló àyíkò lògìndògì sọ́jà akíjà mo ti di wàrẹ̀lẹ̀ jẹ́jẹ́ oko mo ti dóko ọba àrìsà Ṣàngó ọgbọ́dọ̀ pa mí Ifá ọgbọ́dọ̀ pa mí Ògún ọgbọ́dọ̀ pa mí afẹ́fẹ́ burú ò lè kọlù mí o ọkọ̀ ọgbọ́dọ̀ pa mí mo ti wàrẹ̀lẹ̀ jẹ́jẹ́ oko mo ti dóko ọba àrìsà ọwọ́ máa jẹ́ fún yín o.
àṣà bàbá mi wọ́n ní bí ọba sí Ọ̀ṣun bàbá mi ní bí ọba sí Ọ̀ṣun ọ̀sẹ̀ tí ó pe arúgbó nígbẹ̀ bí ọba sí Ọlọ́ọ̀ṣun bàbá mi ní kọ̀sẹ̀ tí ó pa arúgbó nígbẹ̀ orúkọ ní owó lónìí àgbẹ̀dá mi mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi tó pé dandan ìgbà tó ń bí ọ wọ́n pé tó ṣe lórí ìjọba wálé ayé rẹ̀ wọ́n sì dúpẹ́ lọ́wọ́ ìyá mi tí ọ̀sẹ̀ sí tí ọ̀kọ̀ sí bàbá mi náà lẹ́nu tí ó jọ pàpẹ́ mo sì dúpẹ́ àwọn èèyàn tó jẹ́ pé àwọn fẹ́ yarí pé ìsátọ̀nà yìí àwọn bàbá tí ẹ ti lọ tí wọ́n dúró jù jẹ́ pé tí bàbá rẹ̀ ní kan ìjọ wà ní ọ̀làdé jẹ́ wọ́n mọ̀ pé nǹkan báwọn yìí sọ̀rọ̀ olùkọ́ lọ́wọ́ bàbá mi lóde ọ̀rọ̀ olùkọ́ lọ́wọ́ àwọn bàbá tí wọ́n ṣẹlẹ̀ bá mi lulẹ̀ ọpẹ́ yóò ní kan àṣẹ. olùkọ́ lọ́wọ́ ọkùnrin olùkọ́ lọ́wọ́ ọkùnrin tẹ wá bá mi sọ ní ìlú mi orí bá ní ọ̀kadì gbogbo lórí àdúgbò nítòkè ní ìbàlẹ̀ lórí sọ́dọ̀ ìwà ọbẹ̀ láti dúpẹ́ lọ́wọ́ rẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ Kọ́láwọlé Òjó Bámikọ́lé mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ èyí tó bí ọmọ bá ń fẹ́ràn èèyàn bí bàbá rẹ̀ pé à ẹ̀sìn jẹun lọ kí náà ń bá lọ́dọ̀ bàbá kí ló ń ṣe ọmọ òrìlẹ̀ ló fún mi Ọlọ́run wá jọ sùn wá pọ̀ tó jẹ́ pé bá a bá débẹ̀ àní sẹ́wọ̀n ló ń bí ni èmi kí mo bí ẹlẹ́bí máa yín ọmọ mẹ́lọ bíbí nílé Ifaseyi bíjèrò nílé mi ẹnìkan ọmọ tọmọtọmọ lèmi lọ ọbẹ̀ tí a ti bá bá rẹ̀ àti gbogbo ẹjọ́ gbọ́dọ̀ mi kú. ìdúpẹ́ lọ́wọ́ ọdún ìdúpẹ́ lọ́wọ́ ọdún ìdúpẹ́ lọ́wọ́ ọdún so orí tó wá ṣe fún mi lónìí tí fáwọn ọkọ̀ tó wá ṣe fún mi lónìí sí lórí ẹ̀jẹ̀ èyí tó wá ṣe fún mi lónìí ọmọ ṣe dúdú bẹ́ẹ̀ lọ fún mi. Ìṣẹ́ mi mo fi ọkọ̀ tí mo fi ọ ọmọ àfi ẹnu ọmọ tí dọ́gbù ẹni tí kò bàbá bò lè yí tí bàbá kò báyìí lórí báyìí lè yí báyìí lè dùn náà nìyẹn. Ìyá sì dúdú báyìí lórí. Ọmọ mi Ifaseyi Ifasanmi Bamikole ọmọ owó sì dúdú bẹ́ẹ̀ lọ. Ìyàwó sì dúdú bẹ́ẹ̀ lọ. Ìyàwó tó wá di làkùn ìlú ọ̀hún. Ibà ní ọ̀nà dàgbà orògún. ọ̀nà dàgbà orògún. Ọ̀nà dàgbà ọ̀rọ̀sà. ọ̀nà dàgbà ọ̀rọ̀sà. Alọ́run kòkò. Alọ́run kòkò. Ọmọ ẹlẹ́ran dúbẹ́ nínú ajere jẹ́. ọmọ ẹlẹ́ran dúbẹ́ nínú ajere jẹ́. Ènìyàn tó rògún. ènìyàn tó rògún. Ènìyàn tó rọ̀sà. ènìyàn tó rọ̀sà. Ibà mẹ́rin dúbẹ́. ẹ̀bá mẹ́rin dúbẹ́. Inú òun ṣe fà mí. inú òun ṣe fà mí. Ọ̀nà kòró. ọ̀nà kòró. Ọ̀nà kó. ọ̀nà kó. Ọ̀nà kóró. ọ̀nà kóró. Ọ̀nà kó. ọ̀nà kó. Inú kò náà ọ̀nà sí kékeré. Ìfá ní ìṣẹ̀ṣẹ̀ òdìbò lọ́tọ̀. Àti kó gbé koroko kọ́ta. A ní ẹsẹ̀ bá fún ọ̀run kẹlá. Ìfá ló lè gbàgbèrè òsì. Èyí náà wá sọ fún orin òsì ọ̀run ìlà. Wọ́n sọ fún ọ̀run ìlà. Wọ́n ló gbọ́ obìnrin òsì lọ́fẹ́ gbà yìí. Wọ́n bẹ̀rẹ̀ ló wọ́n gbà. Wọ́n lọ́ fàkàndù sí ní. Wọ́n bọ́ bá ti tá mọ́rùn nílà. Wọ́n lọ́ tán ní. Àwọn ìlà lọ́fà òsì ó ní òní bá wọn. àṣẹ. Ọba sì ní bá gbogbo yín dára. àṣẹ. Ó ní torí pé lẹ́bẹ̀lẹ́bẹ̀ lé egun jápẹ́. Ó ní òkú pàǹkàrà òní kìí ní ìtọ́. Ó ní ibi sẹ́mi lògèrè ké. ó ní fi ṣe mí lòdì ké. Ó ní tó bá pẹ́ kó sì ó mú mi. Olúwa rẹ̀ lò sí ó mú. Orí tẹ́ ń tọ́ba lé làálì ní làálì mú. Ọkùnrin tó bá ní kó sì mú ọkùnrin náà lò sí ó mú. Ọkùnrin tó bá ní kó sì mú ọkùnrin náà lò sí ó mú. Ayé àfọwọ́ tó ṣe. Ayé àfọwọ́ tó ṣe. Ayé Oromajogo, Oromajogo, Ògèrèjìmàgbò, Ògèrèjìmàgbò, Anyẹ́síwá fún Ọ̀rúnmìlà, Anyẹ́síwá fún Ọ̀rúnmìlà, Akọ̀dé ọ̀run kò akọ̀dé ayé, Ọ̀rúnmìlà délé ayé, Ọ̀rúnmìlà délé ayé, ọmọ aráyé ní kúpa ní ọ̀pá, ọmọ aráyé ní kúpa ní ọ̀pá.
wọ́n ní títà náà ta òun là lọ́wọ́ àwọn òye òun là lọ́wọ́ òun là ní irọ́ ni ẹ pa òun là ní kìnìún sí òun là ní ọ̀kan ní òní jẹ́ òun lè fi ọwọ́ wọn kàn mí ó ní àràbà ní òní jẹ́ òun lè fi ọwọ́ wọn bà mí òun là ní tó bá bọ̀ wọ́n fi kàn mí ó ní ọ̀rọ̀ pẹ̀lú gbogbo ní kìtá ní ìyẹ̀wò dídẹ̀ rẹ̀ òun là ní tó bá bọ̀ wọ́n fi kàn mí ó ní ọ̀rọ̀ kákò ní kìtá ní ìyẹ̀ ọ̀gá olóró ìbànújẹ́ ní ọmọ bá mi ọ̀rọ̀ pọ̀jù gbogbo ní ọmọ bá ọ̀rọ̀ kákò ní ọmọ bá òní gbàgbọ́ owó tàfẹ́ tó ọ̀pọ̀ tó ti lówó tó fi tẹ́ ẹ fi ṣe nǹkan láti rí iṣẹ́ rẹ̀ àti náà ní ṣòkè ẹ̀yìn wà tó ṣe àlùkò Ifá ní mímí àjọ mi dẹ̀gbọ́gbọ́ àpótàkà àbáṣáńgá mi tó dùn ún lọ́nà ìjẹ́bẹ̀ ègún tí mo gbọ́ ọ̀pá ìṣẹ́ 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 èpè mi ọ̀pá ìjà èpè mi ọ̀pá ìjà èyí tí mo bá fọ àdégún èyí mo bá fọ àdégún adọ́fọ́lá gẹ̀mọ́ tẹ́rẹ́ kan jẹ́ adọ́fọ́lá gẹ̀mọ́ tẹ́rẹ́ kan jẹ́ èyí ṣe wọlé wọlé òrìṣà olùkọ́ àgbàdo kan dídá orúkọ mọ̀ ṣẹ́ olùkọ́ àwúrò lè rí. Lẹ́tí wí lọ máa rí lẹ́tí wí lọ máa rí. Ọya olórí mi ọjọ́ Oba Ela. A máa yà picture. Máa yà mo fẹ́ jẹ́ kán wọlé máa yà láti wájú. Dàbí ní gbèdélé. Ok bàbá ẹ jọ̀ọ́ ẹ dárúkọ yín o. Fadare. Ọya Bamikole. Fadare. Ogunjimi. Àtàlà Kí ló ń ṣẹlẹ̀ lónìí yìí? Fadare Ogunjimi Fagbenjo. Èmi ni Fadare Ogunjimi. Ìdérí àpò ìdágbédágún ṣe fọba Ògùn díjọ 1 ìdérí àpò 1. Bàbá ẹ jọ̀ọ́ kí ló ń ṣẹlẹ̀ ń bí lónìí sà? Ohun ayọ̀ ní sẹ́yìn. ẹ ti ń já blóblá ara rẹ̀ À ń ṣe ọdún lónìí. A sì ń gbọ́rẹ́ ọkọ̀ tuntun ní àti ọ̀dọ̀ Ifaseyi Ifasanmi ọmọ Bamikole ló sì mí lórí lónìí. Olódùmarè yọ wá wọ láàrin lórí tó ju ilé ìlọ́yọ̀ wà máa ń sí fún mi. àṣẹ. Gbogbo ọ̀nà tí gbà rówó Olódùmarè mi kọ́kọ́ náà rí. Ọmọ kékeré lọ́jẹ́ yóò tọ̀. Àmà tí wáyé Ifaseyi nígbà tí lọ rẹ̀ ewé ní sí òbí. Àwọn ọmọ wa tàbí àwọn ni wọ́n gbẹ̀yìn wọn lágbára. Ọlọ́run yìí sí ọ́ dàbí kú. Wọ́n ti ń dá akọ̀dá mọ́ Ọlọ́run ẹgbẹ́ wọn tó sí.